Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ akẹ́kọ̀ọ́. Ìyáàfin Motúnráyọ̀ ti wà ńkàlẹ̀. Ṣé dáadáa ni mo bá yín, báwo ni o? Ẹ káàárọ̀ o. Ó dáa, ẹ jẹ́ ká ṣe èdè Yorùbá lénìí. Lénìí kí la máa ṣe ní èdè Yorùbá? Àkọlé ẹ̀kọ́ wa tòní ni orúkọ Ọlọ́run àti ìtumọ̀. Orúkọ Ọlọ́run àti ìtumọ̀. Our topic for today is names of God and the meaning. Names of God and their meaning. Ọlọ́run, God. Ọlọ́run, God. Ìtumọ̀, meaning. Orúkọ Ọlọ́run àti ìtumọ̀. Ta ni Ọlọ́run gangan tá à ń sọ̀rọ̀ yìí? Ọlọ́run ló dá wa. Òun ló dá ayé. Òun ló dá ọ̀run. Òun ló dá gbogbo wa pátápátá. Òun ló dá gbogbo nǹkan tó wà ní ilé ayé. Who is this God we are talking about? He is the creator of everything on earth. He created me. He created you. Òun ló dá mi. Òun ló dá ìwọ. Òun ni Ọlọ́run tá à ń sọ̀rọ̀ nípa èyí. Orúkọ Ọlọ́run àti ìtumọ̀. Olórúkọ rẹpẹtẹ ni. He has many names. Oríṣiríṣi orúkọ làwọn èèyàn máa ń pè é. People call him different names according to how they feel. Gẹ́gẹ́ bí wọ́n bá ṣe ń rò. Gẹ́gẹ́ bí nǹkan tó bá ṣe fún wọn. Gẹ́gẹ́ bí nǹkan tó bá ṣẹlẹ̀ sí wọn. Òun ni wọ́n fi máa ń pe orúkọ Ọlọ́run. Lénìí a máa gbé mẹ́wàá péré yẹ̀wò nínú orúkọ Ọlọ́run àti ìtumọ̀. Today we'll talk about we're going to learn just 10 names of God and their meaning. Just 10. Mẹ́wàá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Adániwáyé. Adániwáyé. The one that created us on the earth. The one that created us on earth. Adániwáyé. The one that created us on earth. Atófarati. The one we can rest on. Atófarati. The one we can rest on. Àtìlẹ́yìn. The supporter. Àtìlẹ́yìn. The supporter. Atógbójúlé. Atógbójúlé. The dependable God. Atógbójúlé. The dependable God. Alágbàwí ẹ̀dá. The defender. Alágbàwí ẹ̀dá. The defender. Aláàbò. The protector. Aláàbò. The protector. Àṣeyọ̀hún. He does as it pleases. Àṣeyọ̀hún. The one that does as it pleases. Alágbára ńlá. The most powerful. Alágbára ńlá. The most powerful. Kábíyèsí. The unquestionable. Ẹ jẹ́ ká tún gbọ́ orúkọ yẹn lẹ́ẹ̀kan sí. Adániwáyé. The one that created us on earth. Adániwáyé. The one that created us on earth. Atófarati. The one we can rest on. Atófarati. The one we can rest on. Àtìlẹ́yìn. The supporter. Àtìlẹ́yìn. The supporter. Atógbójúlé. The defender. Atógbójúlé. The defender. Aláàbò. The protector. Aláàbò. The protector. Àṣeyọ̀hún. He does as it pleases. Àṣeyọ̀hún. He does as it pleases. Alágbára ńlá. The most powerful. Alágbára ńlá. The most powerful. Kábíyèsí. The unquestionable. Kábíyèsí. The unquestionable. Mo lérò pé gbogbo àwọn orúkọ Ọlọ́run pátápátá òun ni ẹ lè mọ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa, kẹ́ ẹ wá sọ bó ṣe yé yín fún mi. Fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa, kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí Ìyáàfin Motúnráyọ̀, kẹ́ ẹ dárúkọ mẹ́ta nínú orúkọ Ọlọ́run tẹ́ ẹ kọ́ nínú ẹ̀kọ́ yìí, kẹ́ ẹ wá ṣàlàyé bó ṣe yé yín síbẹ̀ fún mi. Nísìnyí ẹ jẹ́ ká máa sọ wípé ó dàbọ̀.